Shango olúaṣó àkàtà yẹ́rìyẹ́rì olójú orógbó ẹlẹ́kẹ̀ obì olúkòso eégún tí ń yọná lẹ́nu òòṣà tí ń bológbò lẹ́rù. Shango abẹ́ẹ́gún jìjàdù ẹ̀kú ẹni fojú di ọ́. Shango aláṣọ osùn onílé ọlá oníná lẹ́nu aṣọdẹ bí ológbò sangiri lagiri ọ̀làgìrì kàkàkà fìgbà ẹdun bọ̀ ọ́. Bí wọ́n ti ń pariwo rẹ̀ nílé bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo rẹ̀ lógun. Shango ọ̀nà ya sí méjì ọkọ̀ oníkélé pa wọ́n pọ̀ ó fi ṣọ̀kan ọkùnrin ogun ọkùnrin kẹ́kẹ́ níwájú oníbàtà òjùpẹ́bọ́ra lé gúrẹ́gúrẹ́ àti lójò àti lẹ́rùn kò sẹ́ni tí olúkòso ò lè pa alọ́mọlọ́mọ mọ́lẹ̀ bí a ń lọ́wọ́ irin òjòṣú òjòṣú kò sẹ́ni tí olúkòso ò lè pa agbómimu bí alápà. Dákun Shango má pa mí má sì pa ènìyàn sí mi lọ́rùn bá mi ṣẹ́gun ọ̀tá bá mi wọmọ má jẹ́ kí n dáràn ọmọdé má jẹ́ kí n dáràn àgbàlagbà má jẹ́ ń lùfin ìjọba má jẹ́ ń rìnrìn àrìnfẹsẹ̀kọ má jẹ́ ń fẹ́nu mi kọ. Shango olúkòso apanimáyọ̀dà kábíyèsí o ọkọ mi abitamara bí ahéré àtóbájayé o ọba kòso má fi òṣè rẹ na èmi àti àwọn ẹbí mi olúkòso àtóbájayé ṣọ́ mi nínú wọn.